ẹ̀dá tó bá mọnú rò ó yẹ kó lè mọ pẹ́ dá. ẹni tá a bá dá sí tá a pamọ́ nínú ewu ó yẹ kó lè dúpẹ́ lọ́wọ́ Olúwa. láti kékeré títí dọmọ ìrákòrò títí dọmọ tí ń rinṣẹ́ ọmọ tí ń mọmú títí tá a fi wá dàgbàlagbà ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Olúwa. ayẹyẹ ọjọ́ ìbí ọjọ́ tá a bí ni sáyé kì í ṣe ohun tó kéré rárá. ẹni ọdún bá bá láyé ó yẹ kó nítọ̀hún ó lè dúpẹ́ oore. ó yẹ kó nítọ̀hún ó lè jójójójójó kó dúpẹ́ lọ́wọ́ Elédùn ọmọ rẹ̀. èyí ló gbé mi délé agbára Èjìrẹ́ Akéwì mo tún dé mo fẹ́ sorin kọ. mo fẹ́ kọ́ lọ́jọ́ bí òní kú oríire. ẹni tọdún bá láyé ẹja kiri wọn bá a bá kẹ́ni re kò léèwọ̀. ìyáàfin Fúnkẹ́ Alice Àjàyí aya bàbá mi David Àjàyí Àlùkò ní ṣayẹyẹ. ẹ kú ayẹyẹ orí kádùn kórí jẹ́ kẹ́ ẹ pẹ́ láyé. bẹ́ẹ̀ ti sọdún èyí dandan ní kẹsẹ̀ míì sí ẹ ò ní kánjú kú ẹ ò ní bá wọn kánjú rè wàlẹ̀ àṣà. ṣé bí wọ́n ní bọ́dún bá ti dé pèrègùn á máa dáṣọ tuntun. ọdún òní dé ká má má rọ́mọbì lórí àtẹ. wọ́n ní bó bá wọn ẹ máa kójíire lópò lé bó bá wọn ìtù kójíire nísàrẹ̀. ṣùgbọ́n bí màmá mi Fúnkẹ́ Alice Àjàyí bó bá ti jíire lónìí àbùṣebùṣe mo fẹ́ kí yín kú ayẹyẹ ẹ kú ayẹyẹ. ọmọ wọn ní Kẹ́rẹ́ Èkìtì ẹ máa gbóhùn ẹnu mi bí mo ti ń perí bàbá tó bí yín lọ́mọ. ọmọ yín Olúwàbùnmi ló rán wá bí. ọmọ yín Olúwàbùnmi ló gbéṣẹ́ lé mi lọ́wọ́ tó gbá mi láago. ó ní kí n relé agbára kí n lọ sorin fún yín kí n kí yín kú ayẹyẹ. mo dé gìjàgìjà tayọ̀tayọ̀. ìyáàfin Fúnkẹ́ Alice Àjàyí aya bàbá mi David Àjàyí Àlùkò ẹ máa dá gọ̀jọ̀gọ̀jọ̀. ìyá Olúwàgbéngà ìyá Olúwàbùnmi ìyá Adédayọ̀ ìyá Olúwatósìn ìyá Olúmidé ó yẹ máa gbóhùn ẹnu mi. ẹ máa sọ̀dí wùkẹ̀wùkẹ̀kẹ̀ máa mújó òní yẹyìn tẹ́lẹ́gàn lójú òjèrè. bẹ́ẹ̀ ti sọdún èyí ẹsẹ̀ míì sí. Ìkẹ́rẹ́ Èkìtì sánilé bàbá tó bí yín lọ́mọ. àtìlé ìyá àtìlé bàbá Ìkẹ́rẹ́ Èkìtì náà ni. wọ́n rè Ìkẹ́rẹ́ Èkìtì kí n lọ kí yín ní kọ́mọ́nkóbó ṣé kí n máa lọ kò sí nǹkan kan. ṣé bẹ́yìn gangan ni wọ́n ń pè lọ́mọ olókùúta ọ̀run Ìkẹ́rẹ́. ọmọ àró onílẹ̀ Ọ̀ṣun àṣà. Kúyẹró ọmọ onígbé lílá. ọ̀kan ní níbẹ̀ ara sí. ọ̀kan ní níbẹ̀ apàkànjẹ. ẹ̀yin lọ́mọ alágogo ìsà ooo. Ìkẹ́rẹ́ Èkìtì ni mò ń kì lọ́wọ́lọ́wọ́ nílé bàbá tó bí yín lọ́mọ. bẹ́tì yín bá ń jẹ́ àwọn òpérí yín níbi mo fẹ́ kí yín kú ayẹyẹ ọjọ́ ìbí náà ni ẹ kú ayẹyẹ orí kádùn kórí jẹ́ kẹ́ ẹ pẹ́ láyé kẹsẹ̀ míì. ọmọ olú Ìkẹ́rẹ́ ọmọ olú ọmọ àfọyín ẹ̀yin lọmọ olókè méjì takọtabo lórí ara wọn ẹ̀yin lọmọ jùnwàjùnwà ìlẹ̀kẹ̀ ẹ̀yin lọmọ agúnyán pupa fàlejò pupa nínú àwo tangaran ojú tiyán ojú tàlejò ojú tàwo tangaran. ìyáàfin Fúnkẹ́ Alice Àjàyí aya bàbá mi David Àjàyí Àlùkò máa gbóhùn ẹnu mi. ọmọ yín Olúwàbùnmi ló ní kí n máa perí yín kí n máa kí yín kí n máa kí yín. ẹ̀yin lọmọ olókè méjì takọtabo lórí ara wọn ẹ̀yin lọmọ jùnwàjùnwà ìlẹ̀kẹ̀ ẹ̀yin lọmọ alágogo àjẹlù tí ń dún gbinigbinigbinigbinigbini ẹ̀yin lọmọ lọ́sẹ̀kan àníwú níjẹ ọmọ lọ́sẹ̀kan àfẹ̀yìntì ẹ̀yin lọmọ afàkàrà sábẹ̀wù jẹ táwọn kọ bákàrà bá ṣe méjì tẹ́rù tọmọ wa máa jẹ wọn máa yó ń lé bàbá tó bí yín lọ́mọ. ẹ ti sọdún èyí ẹsẹ̀ míì sí ẹ ò ní kánjú kú ẹni bá perí yín níbikíbi ó máa bá wọn. ire àlékún owó àlékún ọlá àlékún àlàáfíà ẹ̀yin ò ní bá wọn gbénú ìṣẹ́pìtàn là láéláé. ní gbogbo iye ọdún tẹ́ lò láyé àlàáfíà àìkú baálẹ̀ ọ̀rọ̀ kó máa bá yín gbé. kẹ́ ẹ pẹ́pẹ́pẹ́ kẹ́ ẹ jèrè ọmọ tẹ́lẹ̀dùá kó yín lọ́wọ́ gbogbo jọjọ ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́ ọkọ ò ní kú mọ́ yín lórí ẹ̀sà mi kẹ́ ẹ gbé tó àdúrà mi. ọmọ yín Olúwàbùnmi ló rán wá bí tó ní pé kí n máa kí n máa kí yín ní gbèjègbèjọ happy birthday to you o Èjìrẹ́ Akéwì ní ń pèdè ọ̀rọ̀.